ní báyìí lọ́ọ̀yà nàìjíríà lè ṣiṣẹ́ ní UK gẹ́gẹ́ bí ti UK náà ṣe ti lè ṣiṣẹ́ ní nàìjíríà. Ìjọba ilẹ̀ United Kingdom ti tọwọ́ bọ̀wé àjọṣepọ̀ pẹ̀lú ilẹ̀ nàìjíríà láti lè fáwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè méjèèjì láàyè láti ṣiṣẹ́ nílùú ara wọn. Lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ tí ìjọba UK fi àtẹ̀jáde síta ni wọ́n ti ní irú àjọṣepọ̀ báyìí yóò bí onírúurú àǹfààní lẹ́ka ètò okòwò àti ìdájọ́. Ilẹ̀kùn àǹfààní tó ṣí sílẹ̀ yìí yóò fààyè gba àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n jẹ́ amòfin láti ṣiṣẹ́ tàbí rojọ́ fún oníbàárà wọn nílẹ̀ UK. Bẹ́ẹ̀ ni tàwọn UK náà yóò láǹfààní láti ṣiṣẹ́ wọn nílẹ̀ Nàìjíríà. Nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti tún sọ pé ètò yìí yóò mú kí àjọṣe nídìí iṣẹ́ tíátà àti ìmúlùúdùn gbòòrò. Bẹ́ẹ̀ ni yóò tún jẹ́ àǹfààní fáwọn iléeṣẹ́ ètò ẹ̀kọ́ UK láti pèsè ẹ̀kọ́ tó yè kooro nílẹ̀ Nàìjíríà. Ètò àjọṣepọ̀ the Enhanced Trade and Investment Partnership ETIP yìí ní àkọ́kọ́ irú ẹ̀ tí ilẹ̀ UK yóò bá orílẹ̀-èdè Áfíríkà kankan ṣe. Bẹ́ẹ̀ ni pàtàkì nǹkan tí wọ́n fi ṣe é ní láti mú àgbéga bá ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì. Orílẹ̀-èdè Nàìjíríà ló ní ètò ọrọ̀ ajé tó dúróore jùlọ tó sì ní ìdàgbàsókè jùlọ nílẹ̀ Áfíríkà. Bẹ́ẹ̀ ni àjọ ìṣọ̀kan àgbáyé United Nations ti ní iye èèyàn tó wà lórílẹ̀-èdè náà yóò fẹ́rẹ̀ tó ìlọ́po méjì bíi mílíọ̀nù lọ́nà 300 nígbà tí yóò bá fi di ọdún 2050. Akọ̀wé okòwò fún orílẹ̀-èdè UK Kẹ́mi Badenoch tí í ṣe ọmọ ilẹ̀ Nàìjíríà àti ọmọ ilẹ̀ UK tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà fún ètò àbẹ̀wò ọlọ́jọ́ mẹ́ta fi kún un pé ọ̀nà láti mú kí àjọṣepọ̀ tó dán mọ́rán àti ètò ọrọ̀ ajé tó gbámúṣé wà láàrin orílẹ̀-èdè méjèèjì ló bí àdéhùn tuntun ọ̀hún. Lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ kan náà ni Kẹ́mi àti mínísítà fọ́rọ̀ okòwò nílẹ̀ Nàìjíríà Doris Nkiruka Nsoka Nite tíjọ tọwọ́ bọ̀wé àdéhùn náà nílùú Àbújá. Lásìkò tó wà lórílẹ̀‐èdè yìí, Kẹ́mi yóò tún lo àǹfààní yìí láti yọjú sí Charterhouse School tí í ṣe iléèwé aládàáni ilẹ̀ UK àkọ́kọ́ nílẹ̀ Áfíríkà. Bákan náà ni yóò tún ṣàbẹ̀wò sí olórí báńkì àpapọ̀ ilẹ̀ wa àti mínísítà fọ́rọ̀ owó níná láti lè fòpin sí àwọn ìdènà tó ń bá ìdókòwò láàrin ilẹ̀ Nàìjíríà àti UK. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé online television.